Temi dayo, ayo igbala ni mo fe.
Captain Midayo International ile-ise photo ati video to gbangba sun loye ni se ku ti mo pe en t'Olorun ba mi pe loyan lo se logo Olorun ba mi lo fi se photo ati video lo fi rante Midayo on lo se de won lade eya de yi te Midayo International abinibi yato stability ejo kaya photo ko mole rekete abi video koko ni toni balu balu ile-ise te Midayo International on lagbade fun mo si mo pe ade ori oke ojo teyekeye te Midayo International won ti gbiregejige won ti jawo olubori fun gbogbo ayeye te ba fe se te Midayo International awon ni ke mo pe ejo ta sodun ko won to gbangba sun loye ni number 1 ni 079-563-42301 tabi 074-326-194-35 te Midayo International aworan la o mo ya ani yawere.